ìmọ̀ wọn ara ẹni ní lékè ọ̀gbọ́n ẹni. Gbogbo ẹ̀dá tí ó bá ti mọ̀ wọn ara rẹ̀ yóò kọjá àyè. Èyìnbó tó ní cut your coat according to your size. Wọ́n mọ ohun tí wọ́n wí. Gbogbo afipájayé ẹ rọra ṣe. Gbogbo mo fẹ́ fi túláàsì gbayì. Ẹ̀tẹ́ ni ó padà dà nígbẹ̀yìn. Gbogbo ẹ̀yin obìnrin ẹ ráyé yín lóde. Tẹ́ ń fi túláàsì lọ gba góòdì wípé nítorí ẹ̀yin náà fẹ́ jẹ́ káyé orí yín pé ẹ ti tó tán. Ẹ̀rí bẹ́ẹ̀ ṣe ṣẹ̀sín. Tẹni tó dé la rí nínú yín, a ò mẹ́ni tí ó tún kàn lọ́la. Àṣé ọ̀pọ̀lọpọ̀ yín tẹ́ ẹ̀ tó lẹ̀ ń pera yín. Kí ló dé tó ní kálukú yín gẹ̀ẹ́sì abómú? Àníwọ̀n ẹkú níwọ̀n ẹ̀tẹ́. Bí ti ń bẹ ní líkì ní ń bẹ ní gbàǹjà. Láàrin àwọn ọkùnrin náà ń kọ́ arẹni tí lọ ń yá mọ́tò láti fi ṣe fáàrí, láti fi ṣèléfòó wípé kí wọ́n lè rí pé mo tó báyìí, èmi mo dà báyìí. Àní gbogbo ẹni tó yẹ kọ́ láǹfààní kó ṣàánú rẹ, gbogbo wọn ni wọ́n wò pé o ti tó bó o ti ń pera rẹ̀. Ó tiẹ̀ tó ẹ̀rọ agbágbé. Gbogbo oníkálùkù bí wọ́n fẹ́ ya fọ́tò. Ó rí wọ́n gba tọ̀hún, wọ́n gba tìyín. Gbogbo ẹni tó yẹ kó ya fọ́tò nulé rẹ̀ kára yóò lè wò wípé mo níbò míì tó lè gbé. Gbogbo wọn kò nulé wọn. Ilé ìtura gbogbo wọn ti máa ya oríṣiríṣi àwòrán. Wọ́n á lọ lé ọ̀rẹ́ ṣe torí ayédáyé POP. Àníwọ̀n eku níwọ̀n ẹ̀tẹ́ ló fi jẹ́ pé lọ́jọ́ tẹ́lòmíì bá kú tán, wọ́n máa wábi tí wọ́n sin nítorí kò tí ì ní gbogbo ara rẹ̀. Kí ló dé? Ṣé bó o ti mọ ẹlẹ́wà aṣàpẹ́là ń gbọ́? Ẹ̀jẹ̀ àṣẹ bá a ti mọ. Ikú ń palágẹmọ tí ń yọ́lẹ̀ ẹ̀tẹ̀. Áńbèlè tà sí ọ̀pọ̀lọ́ tí ń jẹra rẹ̀ mọ́lẹ̀ nígbàgbà. Gbogbo aráyé, kí ló dé tá a wá rìnrìn tá ń kú tá ń kú? Tá ń gbéraga lórun tá àti ìní. Bí mo bá wo orí ẹlẹ́rọ atágbé, ẹni tó yẹ kó wà nípò ẹ dákun ẹ ṣàánú mi, òun náà mọ ọkùnrin bùgá wọn. Ó rí let your achievement make the pronouncement. Ó rí iṣẹ́ ọwọ́ rẹ yóò júwe ibi tó tó. Jẹ́ kí ayé ó mọ̀ wípé jẹ́ kí iṣẹ́ ọwọ́ rẹ júwe ibi tó dé. Ìwọ kọ́ ló sọ pé báyìí kàsá, báyìí kàwé. Ọ̀pọ̀lọpọ̀ ìgbéraga ni ìgbéra Sanle. Mọ́tò ẹ̀dá lamọ̀ tí síwájú ìparun wọn. Ayé wa ti dayé oníkálùkù fẹ́ lè fún lọ ṣe jẹ́jẹ́. Ààrẹ lómi tí ọkọrin màláìkà pé ìgbà kan lèmi sunú dánfó. Bẹ́ẹ̀ bá sì délé ibi tó ń gbé lóòótọ́ kìí ṣe nu dánfó. Àmọ́ boys quarter náà ló yá gbé. Quarter tún gbanú yàrá rẹ̀. Kí màláìkà tó kọrin yìí, ó rí wípé òun ti báyé òun débì kan. Ẹni tó wá ń wò káyè rẹ ti dáa tó yẹ kó ṣàánú rẹ, ìwọ yìí náà lọ́ọ́ mọ ní bùgá wọn, so ti dépò bùgá wọn. Ó rí ẹtẹlẹ̀ jẹ́jẹ́ ilẹ̀ ń yọ̀. Ìgbéraga ni ìgbéra Sanle. Mọ́tò ẹ̀dá lamọ̀ tí síwájú ìparun wọn. Ó rí cut your coat according to your size. Ohun tó o bá ní ni o ní. Má kánjú. Being here doesn't mean you won't be there. The only difference there is still, which is time. Your time will surely come. Ori, overtake is allowed in the journey of life, but don't overspeed because overspeed kills.